Adun tutu mo blessing new glory. Asodun mo do my birthday to you. Ire to po aba epe. Isaac Kayode Oluwasanmi. Oluwasanmi. Adun Oluwa lori re ko fi gba kon duro. E ki baba epe odo oko bu kola. Igba odun odun kan ma do ma je. Happy birthday to you Kayode Oluwasanmi. Happy birthday to you. Kayode Oluwasanmi. Any happy return. Kayode Oluwasanmi. What are you doing? Oh, yeah, celebrate and dance. Kayode Oluwasanmi. Ere gojo, ere gojo. Eki oko bukola. Kayode Oluwasanmi. Oko bukola mo ki e si je o. Igbadun odun kan Kayode Oluwasanmi. Ah, asodun modun Kayode Oluwasanmi. Oh, Isaac Kayode Oluwasanmi. Oluwasanmi. Aduwa lori re ko fi gba. Omi gba ko duro. Ba e pe odo oko bukola. Mo ki e si be. Ibi ti o gba koja awon kon ta be soda Oluwasanmi o ma gba be soda ibi ti o gba koja se awon kon gba be soda Isaac Kayode ra nu gba ni onje to ma ra re don awon kon je te bibo onje to ma ra re don to ma ra re to je baba ra fun won iwo fi isara re pete iwo fi isara iru iriri ti ori la won kan ri iru iriri tori o anu anu oluwa ti ori gba won kan ri gba iru iriri ti ori la won kan ri Kayode Oluwa so mi anu ai si ti ori gba won kan ri. On toju e on toju e on toju e o da e da oro aye re o lati kekere on toju e on toju e o ma toju on toju e Kayode Oluwasanmi on toju e on toju e o da e da oro aye re o o da e da o on toju e o ki se agbara agbara ko ise ti tobi le o je pe o to se da esi o laye ise mi mo se o agbara re agbara me lo lo ise ti tobi la ko o se da esi o laye Olorun to lagbara o subare mare o subare o subare mare Kayode Oluwasanmi sope o Isaac lo wa dupe o subare mare o lo subare baba la subare mare o ni I will never be ungrateful to you Lord. I will never be ungrateful to you Lord. I will never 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 I will never be ungrateful to you Lord. I will never be ungrateful Kayode o pada se ibi e o pada se ko ma se lori re o bori o o bori aye re o bori anu olorun yo ejo ke o yo
yo e o to e se gaye o to e ogo ni foruko re ogo ni foruko re olorun to ga je ogo ni foruko re ogo ni foruko re ogo ni foruko re ogo ni foruko re eyan loro ni pin eyan loro yan eyan loro yan to ga je ogo ni foruko re Anu, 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 anu. Ori, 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 I see Kayode, Oluwasanmi, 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 I don't know why. Baby, kokobu kola kokobu kola kola Isaac Oluwasanmi ajarere e baby komo won ni petu ijesa omo ni ipile osu e baby ki baba ino e baby ki baba yinis oku atuku iye Baby, kafi ju chatter and contacts. Can you learn to get? To learn to pull it, learn to pull it. Ero baby, go low, yeah. Baba, yeah, be ondo. Baba, yeah, be ondo. This is very ugly, can't you? To bend you go into the shower. To bend you go into the shower. I don't do, I sure do, man. Ọmọ afabẹrẹ kun yan ka ma ba gbọ gboro porodo Kayode wo lọmọ eleni ateka o ọmọ eleni ewele ọmọ nile o iwa lọmọ ijesa ti ori di ijana ile leru owa ti muroko ọmọ wa ọmọ Iro baba ti e lo si dododo Eru baba yi lo si pepe Bo ba ngo Ayo de bo ba ngo ba ngo Ukola lo ni ki e o Ayarere lo dede oko ayarere Olo ni yo ke ni e Olo ni wale lai lai Ni wale But he wants me, what do you want? Ori, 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 ori,
oriba oriba Kayode back whatever for whatever back whatever for whatever Bami kiazi Kayode for whatever Kayode Oluwasanmi for whatever back whatever for whatever Mr. GBERA, let me